gbogbo ẹwà tẹ́lẹ́dùwà jogún sára obìnrin, ọ̀kan ṣoṣo gbòógì ní orí ọmọ jẹ́. Ọmọ aráyé àmọ́ tara run orí fẹ́ràn obìnrin, wọ́n á sì mọ́ tara run orí mu obìnrin tó bá dáa. Ìròrí obìnrin ò ṣeé filẹ̀ láì tọ́jú, bẹ́ẹ̀ sì ni kò ṣeé filẹ̀ láì ṣe lẹ́ṣọ̀ọ́. Àgàgà tó ní jìrì tí ń dirí arẹwà bá túmọ̀ la orí ńlá kedere. Àfi kọ́kọ́ ìyàwó mọ́ ṣàfira torí abẹ́lẹ́jà yán. Ìwọ rẹ̀ ìròrí ọ̀hún ni ìwọ wá kọ̀ ló filẹ̀ láì túnṣe. Bẹ́ẹ̀ sì ni ojoojúmọ́ ló fi ń kígbe ọkọ tuntun. Iye wà tá a dá mọ̀ òun kò ṣe rádaràda. Wá ṣerun sórí bíi títí kí ló kàn mí? Ìyá tún fúlù èmi ló gbé sórí yìí. Ojọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀. Àbò níyé kẹ́ tantan pé kẹ́ ẹ tọ́jú ara yín. Gbogbo rẹ̀ lọ́ọ̀bá o. Múra sí i. Bó o bá ṣe sórí ara rẹ lọ́ọ̀sìn bá a.